Let us pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. Our Father, we thank you for bringing us together for this important Bible study tonight. Bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ti mú wa wá papọ̀ fún ìkẹ́nilẹ́kọ̀ọ́ Bíbélì tí ó ṣe pàtàkì ní àṣálẹ́ yìí. We thank you for the Spirit of God within us that is still stirring us up, that we shall come together with the people of God at such a time like this to seek your mind, to seek your face, and to be nearer unto you. A dúpẹ́ lọ́wọ́ yín fún ẹ̀mí yín èyí tí ó ru ọkàn wa sókè, wípé ó ṣe pàtàkì fún wa láti péjọpọ̀ pẹ̀lú àwọn ènìyàn Ọlọ́run nírú àkókò báyìí, pé kí a bá lè ní ìdàpọ̀ papọ̀. We thank you because you have not left us alone without the witness of your Spirit, saying that at such a time like this, we ought to get closer to you because we do not know when our Lord will come. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ ò jẹ́ kí ẹ̀mí yín kí ó fi wá sílẹ̀, pàápàá nírú àkókò báyìí pé ó ṣe pàtàkì fún wa láti súnmọ́ yín torí pé a ò mọ̀gbà tí Olúwa wa yóò dé. And we thank you because you have given us the obedient heart to yield unto you, to gather together, to listen to you, even at such a time like this. A sì dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ fún wa ní ọkàn ìgbọràn láti lè jọ̀wọ́ ara wa fún yín àti láti yọ̀ǹda ara wa pátápátá fún yín nírú àkókò báyìí. We are praying, O Lord, that today as we come, your word will enrich our lives in Jesus' name. A gbàdúrà Olúwa wípé lónìí bí a ti wá, ọ̀rọ̀ yín yóò mú kí ìgbésí ayé wa kó lọ́rọ̀ ní orúkọ Jésù. And we are praying that there will be a change, there will be a transformation, and you will lead us in the right direction as we listen to your word and we apply the word to our lives in Jesus' name. Bákan náà la gbàdúrà pé ìyípadà yóò wà, bẹ́ẹ̀ sì ni ẹ ó tọ́ wa ní ọ̀nà gan tí ó yẹ kí a máa rìn nípasẹ̀ ọ̀rọ̀ yín lónìí ní orúkọ Jésù. Open our eyes to behold wondrous things out of your word. Ẹ là wá lójú láti lè rí àwọn ohun àgbàyanu nínú ọ̀rọ̀ yín. That as we follow through in the word of God will never be the same, all things around us will never be the same again in Jesus' name. Wípé bí a ti ń tẹ̀lé yín ní sísẹ̀ntẹ̀lé nípasẹ̀ ọ̀rọ̀ yín, ipe a ò ní rí bákan náà mọ́, gbogbo àwọn nǹkan tó sì wà ní àyíká wa pẹ̀lú kò ní rí bákan náà mọ́ ní orúkọ Jésù. We bless your name because we know you have answered. A fi ìbùkún fún yín torí pé a mọ̀ pé ẹ ti dá wa lóhùn. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Tonight we're still continuing with a series of special studies in the word of God. Ní àṣálẹ́ yìí a sì ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ àkànṣe nínú ọ̀rọ̀ Ọlọ́run. Tonight we're looking at a neglected ministry. Lálẹ́ yìí a ń wo iṣẹ́ ìránṣẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ ti kọ̀ sílẹ̀. We're looking at a ministry that many people in different churches do not count very essential, very important, and yet it is the foundation of all ministry. A ń wo iṣẹ́ ìránṣẹ́ tí ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nínú ìjọ tàbí ẹlẹ́yàmẹ̀yà ti kọ̀ sílẹ̀, só sì jẹ́ pé òpómúléró ni ní ìgbésí ayé ọmọ ènìyàn. We're looking at something that is so essential and so important for you and for me, that even if we do not have the ability, we do not have the calling, we do not have the talent and the gift to get involved in other things, this is something that can be profitable for us in the kingdom of God. À ń ṣe àgbéyẹ̀wò ohun tí ó ṣe kò ṣe é mọ̀ nínú ìgbésí ayé ìwọ àti èmi, tó jẹ́ pé bó tilẹ̀ jẹ́ pé a ò ní ẹ̀bùn tàbí a ò ní tálẹ́ǹtì kan, ṣùgbọ́n tí a bá ní eléyìí nínú ìgbésí ayé wa, yóò ṣe ìgbésí ayé wa láǹfààní. Here is something that many people mention, but they do not know the height and the depth and the usefulness of what we're looking at. Èyí ni àkórí ohun tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn máa ń sọ nípa ẹ̀, ṣùgbọ́n tí wọn ò mọ gíga, tí wọn ò sì mọ jíjìn, àti bí ó ti ṣe pàtàkì tó nínú ìgbésí ayé wọn. We can say that it is something that many members of many churches are paying lip service to. They say it is important, they say that they ought to do it, but people are not doing it enough. A lè sọ wípé ó jẹ́ nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nínú ìjọ káàkiri tí wọ́n máa ń fi ẹnu bọlá fún, tí wọ́n sì máa ń sọ̀rọ̀ nípa ẹ̀ nígbà gbogbo, ṣùgbọ́n tó jẹ́ pé wọn kì í fi sí ìṣe gan nínú ìgbésí ayé wọn. This is something that God himself and the Lord Jesus Christ and all the people that have gone before us in this Christian race, they have exalted to a very high position. But unfortunately, many people in many churches, they put it at the background. Eléyìí ni ohun tí Ọlọ́run fúnrara rẹ̀ àti Jésù Kristì Olúwa tí wọ́n gbé ní arugẹ, tó sì jẹ́ pé gbogbo àwọn onígbàgbọ́ tí wọ́n jẹ́ àgbàlagbà nínú ìgbàgbọ́ ní ìgbàanì, tí wọ́n gbé lárugẹ nínú ìgbésí ayé wọn, ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti mú ní yẹpẹrẹ lónìí. It is the ministry of praying. Ó ní iṣẹ́ ìránṣẹ́ gbígbàdúrà. When we talk about ministry, we often think about the ministry of the apostle, the ministry of the prophet, the ministry of the evangelist, the ministry of the pastor and the ministry of the teacher. Tí a bá ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ìránṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń rò nípa iṣẹ́ ìránṣẹ́ àwọn apostoli,
ese aranse awon bi woli ise aranse bi awon evangelist tabi awon oluso aguto tabi awon olukoni. But the Bible makes us to understand that not everybody will be an apostle, not everybody will be a prophet, not everybody will be evangelist, not everybody will be pastor or teacher. Bibeli si je ki o di mo fun wa pe gbogbo eniyan won o le je apostle, gbogbo eniyan o le fi be je woli, gbogbo eniyan won o le je ajin rere, gbogbo eniyan ko le je oluso aguto tabi olukoni. In Ephesians chapter 4 verses 11 and 12. Ninu iwe Efesu ori kerin ese ikokan lati ikejila. And he gave some apostles and some prophets and some evangelists and some pastors and teachers. O si fi awon kan fun ni bi apostle ati awon miran bi woli ati awon miran bi evangelist ati awon miran bi oluso aguto ati olukoni. For the perfecting of the saints, for the work of the ministry, for the edifying of the body of Christ. Fun ase pe awon eniyan mimo fun ise iranse fun imudagba ara Christi. So he tells us he gave some. He didn't give everybody all these specialized ministries we have read about. Nítorí náà, ó sọ fún wa pé ó fi àwọn kan fún ni, kì í ṣe gbogbo ènìyàn ni ó fi fún nípa iṣẹ́ ìránṣẹ́ àkànṣe tí a sọ̀rọ̀ nípa èyí. But concerning this ministry of prayer we're talking about, it is your privilege and my privilege that even though I or you may not be an apostle, you or I may not be a great, great evangelist, you or I may not be a teacher or a pastor, and yet we have this great ministry of praying. Ṣùgbọ́n iṣẹ́ ìránṣẹ́ gbígba àdúrà yìí, ó jẹ́ ohun tí Ọlọ́run fi fún ìwọ àti èmi, wípé bó tilẹ̀ jẹ́ pé o kì í ṣe apostle, bó tilẹ̀ jẹ́ pé o kì í ṣe wòlíì tàbí ajínrere tàbí olùṣọ́ àgùntà tàbí olùkọ́ni, ṣùgbọ́n a ti fi iṣẹ́ ìránṣẹ́ tí à ń sọ̀rọ̀ rẹ̀ ilé olúkúlùkù wa lọ́wọ́. And this is a kind of ministry that can be done everywhere, every time, at all seasons, and it can bear the greatest fruit for the world and for your family and for everybody. Iṣẹ́ ìránṣẹ́ yìí ó ń lálẹ́ ṣe níbi gbogbo àti nígbàkúùgbà àti ní àyídáyídá nínú ìgbésí ayé wa, ó sì lè ṣe ó lè mú ìdàgbàsókè wá nínú ayé ènìyàn, nínú ayé tiwọ́ fúnra rẹ̀ àti nínú ẹbí rẹ̀ pẹ̀lú. The devil knows how important this ministry of praying is in your life. Èṣù mọ bí iṣẹ́ ìránṣẹ́ gbígbàdúrà ṣe ṣe pàtàkì tó nínú ìgbésí ayé rẹ̀. Because you know not everybody can have the public ministry. Nítorí pé ó mọ̀ pé kì í ṣe gbogbo ènìyàn ni ó lè ní iṣẹ́ ìránṣẹ́ tí ó hàn ní gbẹta gbangba. If for example I do not have the great ability to be able to speak to the public because maybe of the use of language, because of grammar, because of the ability to preach, I may not have that talent, but the talent to pray, the ministry of prayer, even with bad language. What I mean is with bad construction or grammar, even with a kind of language, with a person that may be stammering, he can stammer in the presence of God and he can have a great ministry of praying. Fun apere bi mi o ba ni anfani lati le duro niwaju gbogbo eniyan lati ba won soro iru e ti mo nse ni asale yi boya nitori pe nko mo bi a se le gbe oro kale ni ona ti o poju owo ni ede gẹẹsi tabi ni ede kan ṣugbọn ise iranse ti adura gbigba yi o ni Ọlọrun ti fi fun mi to je pe mo le lanfani ati le se boya mo mo ran so tabi mi o mo ran so iyen ni pe lati le se agbekale re abi mi o mo be ati se agbekale re boya mo je en to n ki lolo tabi en ti ko ki n ka lolo o ise iranse adura gbigba yi ni Ọlọrun ti fi fun wa. You see, for an evangelist, for example, you need to gather people together, you need to print posters, you need to do a lot of things. Not everybody will have that ability, not everybody will have that calling, but without any poster, without gathering people together, without having any money, without having gospel van, you can get on your knees, and with this ministry of prayer, your ministry of prayer can touch individuals, can touch families, can touch the whole nation. In fact, it can touch the whole world. Tí wọ́n bá ṣẹ́fẹ́ ṣe ìpolongo ìrere, wọ́n á ti àwọn ìwé àkọlé, wọ́n á ṣe onírúurú àwọn nǹkan láti lè polongo pé kí àwọn ènìyàn kan kí ó ba lè wá síbi ìsọjí tí wọ́n fẹ́ ṣe. Nípa bẹ́ẹ̀, wọ́n á náwó, wọ́n á nára, ṣùgbọ́n kì í ṣe gbogbo ènìyàn ni ó ní àǹfààní yìí láti lè jẹ́ ajínrere nípa ṣíṣe akitiyan, nípa títẹ ìwé àkọlé àti onírúurú àwọn nǹkan. Ṣùgbọ́n iṣẹ́ ìránṣẹ́ àdúrà gbígbà yìí, ó ní a ò nílò láti tẹ àkọlé kankan nípa ẹ̀ kó tó di pé a lè lọ síwájú Ọlọ́run láti gbàdúrà kí a bá lè já sí orísun ìbùkún fún ara wa, fún ẹbí wa, àti fún gbogbo àgbáyé pẹ̀lú. There are times that in the natural life of a man or of a woman, a public ministry may not be appropriate. For example, at 12 o'clock, midnight, 1 o'clock, 1 a.m., 2 a.m., it will be difficult. It will be a kind of difficult ministry to have public ministry. But do you know every hour of the day,
and in every country, whether it is military government or it is another kind of government, the ministry of prayer is a ministry that no decree and no rule and no regulation in any country can hinder. And it is such an important ministry we're talking about today, which many people are not sufficiently considered. Oma wipe nigba mi boya nitori awon nkan ni ayika eyan le ma lafani lati le sise iranse eti o han ni itagbangba boya nitori pe ni akoko kan tabi ni ago kan oru tabi ago meji lo oru eyan le lafani ati se eleyi sugbon ninu ise iranse adura gbigba boya awon ijoba ologun lo wa lode ni o tabi awon alagbada lo wa lode ni iru ipo yowu ti orilede le wa ise iranse adura yi ko si ofi orilede kan ele ti o de lona eti o a ofi le fi si oju se ninu igbesi aye wa. And if up till tonight you have been saying, I cannot do much for God because I am not called, because I don't have talent, I want to tell you, if you can pray, you can do so much for God in this world. I don't have any calling into the ministry of the great apostle. I don't have any calling into being a public preacher. I don't have this calling. I don't have that calling. I don't have more talent. And the people have not put me into a particular place I can use the little talent I have. This is a great privilege for every one of us. And if from tonight you allow your heart to be open, your eyes to be open, I believe that tonight you will have a great impact and influence in the world in which you are living. O le ma so wi pe nko ni talent pupo nko ni ebo pupo a o fi mi si ipo ibi le ti mo ti gbe le se ise iranse ita gbangba abi pe ki o ma se awawi ti bi abi tohun sugbon mo le so fun wi pe ni asale yi ti o ba le gba ise iranse adura gbigba yi olorun le fun ni gbogbo awon nkan ti o ni lo ni igbesi aye re bi ebun bi talent tabi oniruru awon nkan be. And this ministry of prayer is something that you need to concentrate upon. Ise iranse adura gbigba yi o si je nkan ti o lati kokan si. If you have something good but you don't value it, that thing will not be useful. If you have a dynamic instrument but you are not making use of it, when you lose it, you will not know. And so when you discover you have the ministry of praying, and everybody has that ministry, and everybody ought to develop that ministry, you will take it seriously so that it will not be taken away from you. In Romans chapter 12 verse 7. Our ministry. Let us wait on our ministry. Tabi ise iranse ki a koju si ise iranse wa. Or he that teaches on teaching. Tabi eni tin ko ni ki o koju si kiko. You see the person that has the office of a teacher, the ministry of a teacher. Oma eni ti o ba ni ise iranse pe ki a ma ko ni. He will have a good Bible. O lati ni Bible to da. A good concordance. O lati ni awon ajuwe Bible to dara. He will have his time of study. Yo si fi akoko pupo sile lati ma keko. And before he goes for the teaching, he will make serious preparation. And when it comes to the time of teaching, he'll make sure that nothing hinders, nothing impedes his voice. And everything that will be a hindrance to the ministry of teaching that he possesses, he'll try to cut them off. As God is calling us to the ministry of praying, we should make sure that as seriously as the apostle faces the ministry of the apostle, as a teacher faces the ministry of the teacher, we that God is calling to the ministry of praying must concentrate and make sure that all hindrances are taken away so that this ministry of praying will not be hindered. Gbogbo awon nkan to le se okofa idiwo onla lati yeba fun gege bi apostle o se fi kokoso ni fi fi aye gba ohun ko to ba fe di lowo ninu ise iranse re gege bi oluko ni yo se yeba fun ohun ko to ba fe di lowo be pelu ni awa pelu lati yeba fun gbogbo awon nkan to ba fe du wa lonu ise iranse yi. It says our ministry, let us wait on our ministry. Oni tabi nipa ti gbigba ni eju pe ki a duro ninu igbiyanju. Now for the ministry of praying,
Do you know there are people in our world today who can pray for 6 hours continuously at a particular time? Nje wa wa mo ipe ni aye yi ti a wa yi ni ode oni ari awon eniyan ti won le gbadura fun odidi wakati mefa lai duro be. Did they begin praying 6 hours a day on the day they were born again? Nje lati gba ti won ti datun bi ni won ti bere si ni gbadura wakati mefa? No, they developed that ministry. Ko ri be sugbon ise ni won gbaradi fun ise iranse. Many of them started with praying 10 minutes regularly at a fixed time every day. Opolopo nu won lo je pe laarin and they will write 2 or 3 points of prayer for those 10 minutes, close the door, and make sure no hindrance, no disturbance. Those 10, that 10 minutes, they give totally unto the Lord in prayer. And as they became used in their spiritual life to praying 10 minutes a day, and became now normal and easy for them, they increased it to 15 minutes. Later it became 30 minutes. And they began to enjoy praying. And the spiritual life was looking forward every day to that time of appointment of prayer with God. And they were becoming used to just those 30 minutes discussing with the Lord, adoring the Lord, worshipping the Lord, praising the Lord, loving the Lord, enjoying fellowship in the presence of God. And it didn't take time. They increased the 30 minutes to 45 minutes. As you develop fellowship with a fellow human being, you develop also fellowship with the Almighty God. And we're going to develop this ministry of prayer, let us start, even if it is 15 minutes you start with, or 20 minutes or 30 minutes, later you will see that that ministry will become a well-known ministry in the courts of heaven. We have been commanded to pray. So praying is not just for a few believers or for some people we call by a particular name. Prayer is a ministry for every one of us who are believers in the Lord. And as you look at the Bible, you'll discover that God has invited us to pray and to seek His face continually. Sometimes if you have not developed your ministry of prayer, you'll be waiting for a good feeling. You'll be waiting for a better time. You'll be waiting for a conducive time when you can pray. When you understand what the ministry of prayer is all about, you don't think about your feeling, you don't think about the convenience around you. You just know that anytime is praying time. Igba miran ti a o ba ti ni iwa pe ki a gba ise iranse adura a ma duro de akoko ti o wo nigba ti gbogbo nkan tuba to tuse ni ayika wa ko to di pe a gba adura sugbon ti a ba ti gba ise iranse adura a ko gbodo duro de imolara ti o dara tabi akoko. In fact, it is when you are developed in the ministry of prayer that any other ministry God wants you to be involved with will be added to it and be more effective. Let us look at Mark chapter 1 verse 35. I know you know it, but let's open it again. And let us look at it again in the life of Jesus Christ. And I believe if this can become a permanent thing, a regular thing in your life, you'll be getting closer and nearer to the Lord Jesus Christ every time.
35 Mark chapter 1. And in the morning, rising up a great while before day, he went out and departed into a solitary place and there prayed. O si dide ni owuro ki ile to mo o jade lo si ibi ju kan nibe ni o si ngbadura. Why did he go to a solitary place to pray? In verse 37. And when they had found him, they said unto him, all men seek for thee. It is not that there is any magic on any mountain. It is not that there is anything that makes prayer to be answered at the side of the sea. It is not that there is anything that makes prayer to be answered in a solitary place. But Jesus, because of his popular ministry, Jesus because of the healing, Jesus because of deliverance, Jesus because of the many people that were looking for him, he knew, he looked ahead. He said, if I stay here, many people are going to be looking for me, and they will disturb and hinder my ministry of prayer, my praying unto the Father. Because of that, before they came, he went out to a solitary, quiet place, and there he prayed. You yourself, you know the plan of your own life. You know when many people around you will wake up and turn on their radio and make a lot of noise and disturb you. Before that time, you will look ahead. Before that time of disturbance will come, you'll find a time of quietness and you will pray unto the Lord. When you make it a habit, that's the best habit in your life. Oh my God, ti awon eniyan awon aladugo tabi awon ti e di jo ngbe ti won le si ero asoro magbe si won ti won yo si fi ariwo re di olowo nitori na wa wo saaju akoko yi lati le wa akoko ti o wo nigbati oni si ariwo lati di olowo lati gbadura tori pe ti o ba le fi eleyi si ise ninu aye re to si mo lara eleyi yo wulo lopolopo ninu aye re. In Luke chapter 6 and verse 12, ninu Luke ori kefa ese ikejila, again we have the example of the Lord Jesus Christ. And Jesus has done this so that he can lay the example down for you and for me, and by the grace of God we will follow the example of Jesus. Let me ask you a question. How did Jesus Christ take the right decision about everything that he did on the face of this earth? This is a secret. Another question. How did Jesus give the right answer to all his persecutors, to all the people that wanted to get him into trouble? He gave the right answer to any question every time. Báwo ni Jésù se fi ìdáhùn tí ó tọ́ fún gbogbo àwọn tí wọ́n ń ṣe inú níbí ni sí àti àwọn tí wọ́n fẹ́ gbá ọ̀rọ̀ mú mọ́ lẹ́nu láti lè kí wọ́n bá lè lọ fi sùn? Ìdí tí ó fi ṣe eléyìí, ó ní eléyìí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Here is the answer. If you want the right decision every time, the right answer to every question every time, here is the secret. Àṣírí rẹ̀ nìyí o, ìyẹn ni pé tí o bá ń fẹ́ láti lè mọ ìdáhùn tí ó yẹ ní ìgbà tí ó yẹ àti irú àwọn ìgbésẹ̀ tó yẹ kí o gbé ní àkókò tí ó tọ́, àṣírí rẹ̀ ló wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Because God is a God of wisdom. Nítorí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run ọgbọ́n. God is a God of power. Ọlọ́run jẹ́ Ọlọ́run agbára. God is a God of knowledge. Ọlọ́run jẹ́ Ọlọ́run ìmọ̀. God is a God of all possibilities. Ọlọ́run ni atóhun gbogbo ṣe alèwílè ṣe ni. This prayer we are talking about is a pipeline that will connect into the unfathomable, into the deep sea of the wisdom and the power and the knowledge and the great possibilities of God. Every time you pray, that wisdom, that power, that knowledge, everything from the deep sea of God will be flowing into your life, flowing into your house, flowing into your community, flowing into your country.
Adura, oda bi opa ele ti arimole ti o jile ti o si wonu okun ibu ogbon ati oye ati imo Olorun e to je agbon gbe ninu igbesi aye enikan ti o ba gbadura tori na ti o ba gbadura to gba ise iranse adura e yo mo lati le lo sinu ibu ohun ijile ogbon Olorun e ti yo ma so wonu aye re ti o ma so wonu ebi re ti o si ma so wo ayika re pelu. Luke chapter 6 verse 12. Ninu Luke ori kefa ese kejila. And it came to pass in those days that he went out into a mountain to pray, and he continued all night in prayer to God. O si se ni jowo ni o lo si ori oke lo igbadura o si fi gbogbo oru na igbadura si Olorun. You know, when it says he continued all night in prayer to God, o ma nigba ti o so pe o fi gbogbo oru na igbadura si Olorun, ah, you say that is too difficult. How can a person pray all night? O wa ni eyan ti lejo bawo le eyan si ma fi gbogbo oru igbadura. That's what I told you before. You know, at the beginning when you are first born again, you may not be able to pray all night to God in prayer. Ohun ti mo so fun o siwaju niyan wi pe ni ibere pe nigba ti o sese die ni igbala o le lo gbogbo oru lati fi gbadura. In the evening, make sure you don't eat a very heavy meal that makes you so heavy you want to be sleeping immediately. Make yourself a little bit light and say, tonight I'm going to talk to the Lord. Ni asale ma se fi aye gba onje ajeju ele ti o mu ko wu orin rinle debi pe o fi ni fuya lati le ni afani ati gbadura so lale to ba le pinu pe lati asale lo o le gba ise iranse adura sinu aye re. You know, some sinners, they go to the night club and the pub house and they dance almost all through the night. Iwo ma awon elese kan to je pe ni gbogbo ale oni won fi lo sile ijo ti won si jomoju nibe tabi ko won lo sile asehukun won wa nbe titi ti le. How are they able to dance all through the night? Bawo wa ni awon eniyan won se le fi gbogbo orujo. When they started their dancing, maybe they started 1 hour at a time, then they increased to 2 hours, then 3 hours. Now they can go all night and just be there and not think of sleeping. Boya nigba won bere jo won o le je pe wakati kan ni won fi bere ngbo baya won aso di meji won aso di wakati meta o wa di pe wa di baraku ni igbesi aye won de bi pe gbogbo oru ni won le fi jo. You see this wonderful ministry we're talking about, let us develop it. Iwo wo ise iranse eti an so nipa re e je ki a mu dagba ninu igbesi aye wa. Jesus continued all night in prayer to God. Jesus tesi waju ni gbogbo oru o n gbadura si Olorun. No wonder any problem that came during the day before he prayed at all, during the day he will say, Father, I thank you, you have heard me already. And he has not prayed during the day now for the problem, but he says, you have heard me already. When did the Father hear him? He prayed the night before. Abajo to fi je pe nigba ti Jesus ba nsise iranse re iyen ni osan yo so fun Olorun pe baba mo dupe lowo re tori pe o ti gbo temi awa le ma ro pe igbawo ni o gbadura ti baba fi gbo ti e o ti fi gbogbo oru gbadura. As you listen to the word of God that we are having tonight, I want you to know in your heart, God Almighty is calling you to the important ministry of prayer. Bi ati n feti si oro Olorun ni asale yi mo fe ki o han gbangba ninu okan re wipe Olorun Olodumare o n pe o sinu ise iranse adura gbigba. Don't say I cannot do it. Mo so pe n ko le se. Don't say I cannot pray. Mo so pe n ko le gbadura. When you say that, the devil is happy. Because that is what the devil is wanting you to say. Well, I have no power, I have no ability, I cannot pray, I cannot pray 5 minutes or 10 minutes. I believe you can do it, and from today you will do it. Philippians chapter 4 verse 13. I can do all things through Christ who strengthens me. Emi le se on gbogbo ninu Christi eni ti o fi agbara fun mi. You know something, anything you know how to do, you can strengthen and help another one to do it. Iwo mo pe ohun kan to ba mo lati se o le ran elomiran lowo ki ohun gan papa ki o le ni ipa ati agbara lati se. Since Jesus Christ himself, when he was in the flesh in this world, he knew how to pray. He prayed regularly, he prayed in the morning, he prayed through the night. He knows how to do it. If you will ask him to help you through himself, you can do it. I can do all things through Christ which strengthens me. Jesus Christ Oluwa wa funrara re nigbati o wa ninu aye ninu agbo ara yi o mo bi ati gbadura
o gbadura looro o gba ni osan o gba ni asale o si mo pe o ni ipa ti agbara lati ran lowo pe ki wo gba papa ki o le mo bi ati gbadura tori pe emi le se ohun gbogbo ninu Christi en ti o fi agbara fun mi. Let's look at three things. Number one, men who pray. E je ki awo koko meta. Ikini, awon eniyan ti o gbadura. Men who pray. Awon eniyan ti won gbadura. As we look at all these areas of the word of God, bi ati wo awon iha oro Olorun yi, I want you to be taking the decision between you and God, saying this prayer, this ministry of prayer, it is true. This ministry is a wonderful ministry. If you have been praying 10 minutes every day before, from tonight, increase it to 15 minutes. If you have been praying 15 minutes before, from tonight, let this study that we're looking to in the word of God, let it make you to increase it to 20 minutes. If you have been going 20 minutes before, from tonight, let us increase it to 30 minutes. And I believe impossibilities will become possible in your life. Mo fe ki o mo pe bi a tin wo eko ipapo ni asale nipa ise iranse gbigbadura o ye ki o le ma mura okan re sile pe ise iranse yi o je akanse o si je agbayanu tori na n wo pinu ninu okan mi lati ma gbadura boyo tin gbadura iseju mewa tele pinu lati so di iseju meedogun bi o ba tin gbadura iseju meedogun tele pinu lati so di ogun iseju mo si gbagbo pe ngba ti o ba fi eleisi ise ninu aye re awon ti o ti se se tele yo di sise se ninu aye re ni oruko Jesu. And as we talk about men who pray, let me tell you to start with, we're likely to look into the word of God and tell you that if you're going to have a real successful prayer life, this one must go, this one must not be your life, this one must not be your life. But let me explain something to you. Mo mo pe bi ati fe soro nipa awon eniyan ti won gbadura yi bi ati nlo sinu oro Olorun o se se fun wa lati le so fun won ka si toka si o fe fun won pe ngba ti o ba fe gbadura ko si ri down si adura eleyin lati kuro ninu igbesi aye re o lati mu eleyin kuro gege bi idiwo tori pe eleyin se pataki ninu oro Olorun. You see, there are some people that don't understand when they come to church and we look at the word of God and we say this one is not good, this one is not, they misunderstand everything we say. O mo awon kan wa to je pe ngba awon wa sile isin bayi ti won ba si gbo oro Olorun ta toko oro Olorun si won pe eleyi won gba won lati mu kuro nu aye won won wa si asigbo gbogbo nkan won yi. You see, if a woman has been married and has been looking for child for many years, ori gege bi obirin ti o ba si se igbeyawo to si nwa omo fun opolopo odun, and all of a sudden something happened, the woman became pregnant. Lojiji nkan kan wa sele obirin yi wa loyun. The doctor tested the woman and said, woman, we rejoice together. Awon dokita won wa se ayewo obirin won so pe obirin a ba oyo. But only one thing, sugbon kankan wa o, this woman before that pregnancy had been smoking. Obirin yi siwaju ko to di po loyun yi gbogbo gba lo ma mu siga and the doctor said, what, my woman, this pregnancy, nothing must touch it, nothing must hinder it, and I plead with you, all these 9 months that you are carrying this baby, this smoking will hinder the growth of this child and will give disease to this child. And you've been married for more than 10 years and this is your first pregnancy. Because of the importance of this child, count this coming child more important than a little stick of cigarette. You want this baby to be healthy, throw away the cigarette. The woman is not going to say, no, I cannot do it. Ah, if you want that baby, and you know how important a baby is, and that baby can become president of this country tomorrow, you will not allow a little stick of cigarette to hinder this baby. You'll deny yourself of that cigarette because doctor has said smoking will destroy the life of the baby. Boya dokita wa so fun obirin yi pe wow to ba fe ki omo yi ki o gberu ko si wa saye tori pe omo to tin woju Olorun fun lapo fun ojo pipe ni tori na o lati yeba fun siga to mu yi to ba si fe je irawo fun omo yi mu gbogbo awon siga to tin mu ikuro ki omo yi ko ba le gberu ninu re o mo iru obirin be ko ni wa ma sawawi pe ohun tesiwaju lati ma mu siga yi sugbon iru obirin be yo mu siga na kuro ko ni mu mo tori pe a omo to mo yi le da lola nigba ti o ba bi omo yi o le je pe oni yo di are orilede. So that is in the light of what we're talking about tonight. God wants every one of us to have a ministry of praying, and whatever will disturb or hinder this ministry of praying, I believe God will help us. Even if, you know, a person might not know what it means to be born again, he may not know what it means to come into the kingdom of God, and here you are tonight, and the Lord is telling you, he wants you to be his child.
He wants you to be in fellowship with him. He wants to help your life. And he's telling you even before you are born again, that when you become born again, a lot of things you will be able to achieve, you'll be able to accomplish through the ministry of prayer. Anything therefore that will hinder you in that ministry of prayer, in your fellowship, relationship with the Lord, tonight you'll pray the Lord to tell, give you the grace to cut it off from your life. Oh ma, ele je iforose apejuwe ohun ti a nso nipa re ni asale yi. Tori na bi ati wa sibi ti a nsoro nipa ise iranse gbigbadura, o sese ko je pe iwo to wa nbi ti o fe lati gbadura o ti di atobi, asi lati so fun pe o se pataki fun pe ko da tobi ko do mo Olorun na ko ba le je pe wa lanfani lati lo siwaju Olorun pelu igboya lati bere ohun ti o ba fe lowo Olorun ti gba ta ba so gbogbo awon nkan won yi fun o se pataki fun won na lati mu kuro ko ba le je omo Olorun ki adura re ki o ba le goke tara lo siwaju Olorun. Point 1, the men who pray. Koko akoko awon eniyan ti won gbadura. In Psalm 66 verse 18. Ninu iwe orin Dafidi orin ikerindini adorin ese kejidilogun. Psalm 66 verse 18. Orin ikerindini adorin ese kejidilogun. If I regard iniquity in my heart, the Lord will not hear me. Ti emi ba gba ese ni aya mi, Oluwa ki yo gbo ohun mi. If I regard iniquity in my heart, the Lord will not hear me. Bi emi ba gba ese ni aya mi, Oluwa ki yo gbo ohun mi. What does this passage of the Bible mean? Kini ese oro Olorun yi ki lo tumo si? When it says you regard iniquity in your heart. Nigba ti o so pe o gba ese ni aya re. What it means is that somebody has committed sin, or somebody has iniquity, or somebody has a bad kind of character. O so nipa pe boya en ti o ti dese tabi en ti o ni iwa ise dede kan ni igbesi aye da tabi iwa ibi kan. And he regards it, he respects it, he honors it, he loves it, and he is covering it all. O fi aye gba iru ese be, o si fere ese na, o si bo ese na mole. It's like if you go to the president of this nation. O dabi pe ko to are orilede yi lo. Already you have done something that was bad. O tele tele o ti se nti o da. That thing had been written in your file. A si si akosile re ninu iwe iranti. Immediately you got there, he looked at your file and he saw that thing that you have done. Ni gere ti o si wa debe, o wa gbe iwe iranti re, o si ayewo re, o si wa ri ohun to ti se. And yet you are covering that thing up, and yet it is on the table with the president. He can see that thing. Iwo si ni o fi kini yi pamo, o si ni niwaju atabili are orilede to si mo. And when we come before the Lord, all the sins we ever committed, they are already in our file. To regard iniquity in our heart is to pretend as if nothing has ever happened, and to cover it up as if we're good and holy, when we know that we're unrighteous. But when you talk to the president and you say, I'm sure that my file, you would have got my file, I am not a good person, I'm not asking this because I am good, please forgive me, please pardon me, I believe I will change, that is the last time I will ever do that thing, then the president will know that, well, you are a very sincere person. When you come before God and you say, God, I know my file is with you, I'm not going to regard iniquity in my heart, I'm not going to cover it up, this is my sin, this is my life, please forgive me, you make a confession and you forsake everything, then God will answer your prayer. O dabi pe ko wa lo siwaju are, ko so fun are pe are se mo pe iwe iranti mi o wa niwaju yin. Tori na mo ri ara mi gege bi alaida eniyan, mo ti fe ke dariji mi gbogbo awon nkan ti mo ti se, mo fe ke dari re jimi ati pe mi o ni se mo. Nigba ti are ba ru ipo ti o wa yi, o sese ko dariji o loju ese. Bakan na si ni iwo pelu ti o ba je elese, ti o ba to Olorun lo to so fun Olorun pe Olorun gbogbo iwe iranti o gbogbo ti mo ti se on lo wa niwaju re yi. Mo si mo pe elese ni mi, sugbon mo n wa anu mo fo idariji ti o so fun Olorun to je ese re. Olorun se tan lati dari ese re jiyan nigba na. In Psalm 32 verse 6. Ninu orin Dafidi orin kejile logbon ese ikefa. Psalm 32 verse 6. Orin kejile logbon ese ikefa. For this shall everyone that is godly pray unto thee in a time when thou mayest be found. Nitori eyi ni olukuluku eni iwa bi Olorun yo ma gbadura si o nigba ti a le ri o. Everyone that is godly will pray unto the Lord. Olukuluku eni iwa bi Olorun yo ma gbadura si Oluwa. Well, the Bible says that we are born in sin did our mother conceive us. Bibeli tile so pe ninu ese la bi wa ati ninu ese ni iya wa si loyun wa. How can a person that is born in sin, conceived in sin, has been
living in sin and practicing sin, how can he become godly? Eni ti a bi ninu ese en ti o ti je gbongan fun ara re ngbe ninu igbe aye ese bawo ni ru eni be yo si wa je eni iwa bi olorun. Well, to become godly, all we need to do is to confess all those sins to the Lord and seek for forgiveness and get the grace of God to go and sin no more. Lati wa bi eni iwa bi olorun ani lo lati to olorun lo fun idariji ki a je wo awon ese wa ki a si ko sile ki olorun ki o ba le dariji wa. In Psalm 145 verse 19. Ninu igbe orin Dafidi orin ikarun din ni adojo ese ike kokandilogun. Psalm 145 verse 19. Orin ikarun din ni adojo ese kokandilogun. He will fulfill the desire of them that fear him. He also will hear their cry and will save them. Yo mu ife awon tin beru re se yo gbo igbe won pelu yo si gba won. The first reference I said to you said we must not regard iniquity in our heart if we want him to hear our prayer. Ese oro Olorun ti mo kokan kan fun so pe ti a ba fi aye gba ese ni aya wa Olorun ni gbadura wa. The second passage says we must be godly if we're going to pray unto the Lord and he's going to hear. Ese miran ti a tun yewo o so pe an lati je ni iwa bi Olorun. These other friends are saying we should fear God. We should fear God if we want God to hear our prayer. What does it mean to fear God? Because there are some people, every time the thunder strikes, they will say, oh God, they are afraid. Is that what it means to fear God? Kilo wa tumo si lati beru Olorun se awon elomiran wa to je pe ngba ti won ba gbo iro ara wa ni Olorun isele wa ni o tumo si pa beru Olorun. If we say that a person fears God, let us look at Job chapter 28 verse 28. Ti aba so pe eniyan beru Olorun e je ki a wo iwe Job ori kejidinlogbon ese kejidinlogbon. It says, and unto man he says, behold, the fear of the Lord, that is wisdom, and to depart from evil is understanding. Oka oni ati fun eniyan ni o wi pe kiyesi eru Oluwa eyi ni ogbon ati lati jade kuro ninu iwa buburu eyi le oye. When you realize that you have been wicked, because the Bible says all have sinned and come short of the glory of God, and you depart from iniquity, you run away from evil, you repent before the Lord, you promise the Lord, oh Lord, just forgive me, I believe Jesus died for me on the cross of Calvary, I don't want to be in this bad company, bad association, evil association anymore, all my evil, please cleanse everything away, and then you ask grace from the Lord, you know, you live in newness of life. That is the evidence of living in the fear of God. Iwo gege bi enikan ti o ma ara re gege bi elese ti o mo pe onise bi eniyan ni osugbon to wa to Olorun wa fun anu to so fun Olorun pe ki Olorun ko dariji o ko mu gbogbo ese re kuro ko lo gbagbo nipa ase ohun ti Jesu Oluwa se lori igi agbelebu ni Calvary fun o ati pe eje re to ta sile ki o fi we omo nigba ti o ba gba idariji ti o bere si ni gbegbe aye iwa be Olorun ti o bere si ni gbegbe aye otun igba yi gan o ni to le stoka si o gege bi en to beru Olorun. Number one, if you want to have this ministry of prayer, wonderful ministry, you don't regard iniquity in your heart. Number two, you are godly. Number three, you are fearing the Lord. Tori na ti o ba fe ni ise iranse adura gbigba yi ise iranse se to je agbayanu eyi akoko ti o lati se ni pe o gbodo fi aye gba ese ninu okan re ekeji o ni lati je eni iwa bi Olorun iketo sin lati beru Olorun. In Proverbs chapter 15 verse 8. Ninu iwe owe ori ikedogun ese ikejo. Proverbs chapter 15 verse 8. Owe ori ikedogun ese ikejo. The sacrifice of the wicked is an abomination to the Lord, but the prayer of the upright is his delight. Ebo àwọn ènìyàn búburú ìríra ni lójú Olúwa ṣùgbọ́n àdúrà wọn àdúrò ṣinṣin ni dídùn inú rẹ̀. The prayer of the upright is the delight of the Lord. Àdúrà àwọn àdúrò ṣinṣin òní dídùn inú rẹ̀. When we talk about an upright person, that is a person that stands in the word of God. Everything he does, he knows that God is always around him, God is always with him, and he's not going to do evil. That's because of the fear he has for God, and the prayer of that upright man, upright woman, will be the delight of God. Adúró sinsin ó ní irú ẹni tí ó ń fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe àṣàrò nínú ìgbésí ayé rẹ̀ tó fi ń ṣe ìṣe nínú ìgbésí ayé rẹ̀ nínú ohun gbogbo tí ó bá ń ṣe ó ní ìbẹ̀rù Ọlọ́run ó sì ní ìmọ̀ nínú ọkàn rẹ̀ pé Ọlọ́run wà nítòsí níbi ibi tí òun bá wà. Irú àwọn ènìyàn bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ adúró sinsin àdúrà wọn ó jẹ́ dídùn nínú níwájú Olúwa. Verse 29. Ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n. The Lord is far from the wicked,
but he hears the prayer of the righteous. If you hear us every time encouraging you to be righteous, it is so that God can hear your prayer. When you pray for the devil to be put to shame in your life, once you are righteous, God is going to answer. When you pray that the plan of the devil, the plan of his agents and their desire for your life will not be fulfilled, when you are righteous, God will answer your prayer. He hears the prayer of the righteous. And so you see now, he wants us to be godly, he wants us to be upright, he wants us to be righteous if we're going to really enjoy this ministry of praying. John chapter 15 verse 7. Be abide in me, and my words abide in you. Ye shall ask what ye will, and it shall be done unto you. Be a ye bang be nu me. Whatever you want, if you abide in Christ and the word of Christ abides in you, and you are living by the word of the Lord, any step you want to take, anywhere you want to go, when you wake up in the morning, all that you do during the day, say, Lord, help me today that I will walk according to your word, abide in Christ as a new creature. It says, everything you ask, he will do unto you. Ti o ba ngbe inu re ti oro Christi si fi inu re se ibugbe nipa wipe igbese re olojojumo o ma mu to Olorun lo ninu adura pe Oluwa ninu igbese mi loni wa to mi je kin le gbe gege bi oro re o mo daju pe iru awon eniyan be ti won gbe ninu Christi ti Christi ngbe nu won bere ohun kon ti won ba nfe a o si se fun won. Here we ought to learn something. If you are living a righteous life, there should be no unbelief in your heart. Ni o latin ri eko pataki kan ko wipe ti o ba ngbegbe aye ododo ko ye ki o si aigbagbo kankan ninu okan re. You know that by the grace of God you are abiding in Christ. Why don't you believe when you pray? O mo pe nipo ore ofe Olorun o ngbe ninu Christi ki lo wa fa ti o fi gbagbo nigba ti o ba gbadura. You know by the grace of God the words of Christ they are abiding in you, then there is no place for unbelief in your heart. O mo pe nipo ore ofe Olorun awon oro Christi won fi nu okan re se ibugbe ko si di kan ti o fi lati si emeji ti o ba gbadura nigba na. You should never make a negative confession saying God will not answer my prayer. God will answer your prayer, because those two things you are doing, by the grace of God, don't regard iniquity in your heart. Ntori na ko ye ko wa fi aye gba ohun ko to je bi iye meji rara nu okan re pe boya Olorun o ni gbadura re. Olorun yo gbadura re nigba ti o ba ti fi aye gba ese ni okan re. If you have allowed the blood of Jesus to cleanse you, and you are godly. If you know by the grace of God you fear God and you depart from evil. You know that by the grace of God everything you do in an upright manner. You don't play any kind of double game, any kind of duplicity, hypocrisy or pretense. You are straightforward. By the grace of God, as far as God has revealed his word to you, you are walking in a righteous manner as you are cleansing the blood of the Lamb. If then there is some belief in your heart when you pray, it is the lie of the devil. The devil is trying to deceive you that God cannot answer your prayer. But you see, God is faithful. If ye abide in me, and my words abide in you, ye shall ask whatever you want, and it shall be done unto you. Tori na ti iyemeji ba wa wa sinu aye re tabi ninu okan re leyin eleyi o lati mo pe etan isule leyi ko fe ki o gba oro Olorun gbo ni, sugbon Olorun jo olotito tori po so pe bi eyin ba n gbe inu mi
ti oro mi ba sin gbe inu yin e o bere ohun ko ti e ba fe a o si se fun yin. In 1 John chapter 3 verse 22. Ninu Johanu kini ori keta ese ikejilelogun. 1 John chapter 3 verse 22. Johanu kini ori keta ese ikejilelogun. And whatsoever we ask, we receive of him. Ati ohun ko ti awa ba bere awa nri igba lodo re. Whatsoever we ask, we receive of him. Ohun ko ti awa ba bere awa nri igba lodo re. You know, sometimes in your community where you live, there is a particular kind of market. Anything you want, you go there, you are able to get. O mo nigba mi ni ayika tabi ni awujo ibi ti o nge oja kan le wa ni tosi nbe to je pe ohunkohun ti o ba nfe ti o ba lo sibe o rira. There are some other markets, only if you want 1, 2, 3, only those three things you can get. Some other markets, only ABC, that's what you can get there. But there is a special kind of market. Anything you want, name it, you get it there. Àwọn ọjà mìíràn dẹ̀ tún wà ní àyíká tó jẹ́ pé nígbà tó bá débẹ̀ bóyá àwọn nǹkan méjì mẹ́ta péré lo lè ríra nbẹ̀, ṣùgbọ́n ọjà kan wà pàtó tó jẹ́ pé gbogbo nǹkan tí o bá ń fẹ́ pátápátá lo lè ríra nbẹ̀. And our God is like that. Bí Ọlọ́run wa ṣe rí nìyí. There is nothing you need that is not with God. Kò sí ohun tó o nílò tí o sì ní àrọ́wọ́tó níwájú Ọlọ́run. As you go, you are cleansed in the blood of Jesus Christ. You come in the name of Jesus and you knock at the door of the Lord. It says, and whatsoever we ask, we receive of him. Ti o ba lo siwaju Olorun pelu eje Jesu ta ti fi we omo ti o si lo pelu igbagbo ti o kan ilekun o so pe ohun ko ti o ba fe a o se fun o. Then he said, because we keep his commandments and do those things that are pleasing in his sight. O ni nitori awa n pa ofin re mo awa si n se nkan won ni ti o dara loju re. You see, when God is calling us to live a righteous life, it is not just a doctrine. It is not just live righteous life, live righteous life. There is a reason. O mo nigba ti Olorun ba n pe wa wi pe ka gbegbe aye ododo ki kan se pe fun eko nikan sugbon o ni idi pataki kan. When God tells us to live uprightly and righteously, there is a benefit. Ṣé Ọlọ́run bá pè wá ní ìpè pé kí á gbégbé ayé ìdúróṣinṣin ká sì jẹ́ ẹni ìwà bí Ọlọ́run ó ní ìdí pàtàkì. Those who believe righteous living, holy living, sanctification, they stand in a place with God that no other person can stand. Àwọn tí wọ́n gbàgbọ́ tí wọ́n sì ń gbégbé ayé mímọ́, ìgbé ayé òdodo, ìgbé ayé tí a ti sọ di mímọ́, wọ́n dúró ní ààyè kan pàtàkì níwájú Ọlọ́run èyí àwọn ẹlòmíràn kò lè dúró níwájú. Those of us who believe in living above reproach, living above sin and living a life according to the word of God, you stand in a place in the presence of God that those who don't believe sanctification and holiness, they cannot come near there, they cannot stand there. Àwa tí à ń gbégbé ayé èyí tí ó jẹ́ pé kò ní ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ni kò ní àbùkù tàbí ẹ̀gàn kan rárá nínú irú ìgbésí ayé bẹ́ẹ̀, ó fún wa ní àǹfààní láti lè dúró níwájú Ọlọ́run èyí tí àwọn ẹlòmíràn tí wọn ò lẹ́tọ̀ọ́ tí wọn ò sì láǹfààní láti lè dúró níwájú rẹ̀. And whatsoever, look at that, whatsoever, underline it, whatsoever we ask, we the children of God will receive of him, because we keep his commandments and do those things that are pleasing in his sight. Àti ohunkóhun tí àwa bá béèrè, àti ohunkóhun tí àwa bá béèrè, ìwọ wò nínú ọ̀rọ̀ Ọlọ́run kò sì sàmì síbẹ̀. Àti ohunkóhun tí àwa bá béèrè, àwa ń rí gbà lọ́dọ̀ rẹ̀, ìyẹn àwa ọmọ Ọlọ́run, nítorí àwa ń rìn nínú òfin rẹ̀, a sì ń ṣe nǹkan tí ó dára lójú rẹ̀. Now, how do we pray? Ní báyìí, báwo ló ṣe yẹ ká gbàdúrà? What do we pray for? Kí ni àwọn nǹkan tí a láti gbàdúrà fún? Who are the people we can pray for? Àwọn wo gan la ní láti gbàdúrà fún? Here is where we need help. Ibi gan la ti nílò ìrànlọ́wọ́. Many of us want to pray. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa la fẹ́ gbàdúrà. But once we just pray for the little prayer request we remember, we run short of words and we say, oh Lord, I prayed for 3 minutes, I prayed for 4 minutes, I don't remember any other thing. What do I pray for again? Okay, I thank you for my salvation, and then we end. And the reason is because we do not know from the word of God, what do we pray for, how do we pray, who do we pray for. That's why we're going to show you in the word of God. O mo awon miran ninu wa nigba ti a ba ti gbadura lori awon ebe adura bi meji tabi meta ti a le ranti
laarin bi iseju merin tabi meta a wa so a oni ni awon nkan miran ta o gbadura le lori mo leyin gba na wa ma ronu pe oluwa kini mo tun fe gbadura le lori nda na mo dupe lowo re fun igba lokan mi nitori pe a oni a o ma awon nkan to ye ka gbadura le lori sugbon nisin ta ba fi han wa ninu oro olorun a o mo to ye ka ma gbadura le lori. This is the reason we have listed some things now on the outline, so that as you go back home and you develop the ministry of prayer, you'll see these things one by one and you'll know how to pray better. Idi ti a fi se akosile ti a fi to won ni esese sinu iwe ti a fi nkeko ni yi pe ki a ba le pada lo sile ki a le se agbeyewo re ki a le ma awon nkan to ye ka ma gbadura le lori. And I'm sure you remember, you know that there is the prayer of petition where you make your request before the Lord. Mo si fe ki o ma bi pe ki o sile ti mo tele pe adura kan wa ele ti a pe ni adura pe ki a ma gba ka ma bere nkan kan lowo Olorun fun ara wa. There is also the prayer of adoration and worship and praise and thanksgiving unto the Lord. As to ni adura mire ti a pe ni adura pe ki a bo Olorun ka sin ki a fi ibo fun ki a gbega. God who has created such a great universe like this, and he has created you and has given you a chance to live on the planet of the earth, there are times you just worship him and you glorify him for the privilege of giving you life to live here on earth. Olorun en ti o je eledo orun aye en ti o da gbogbo awon nkan ti a ri ni mere mere lotu losi yi o ye ni sisin o ye ni gbigbega tori na pe Olorun tile fun a ni emi lati wa lori oke erupe lati gbe ninu aye yi o ye ka le fi yin fun ki a si le bo. I think that should take us more than 10 minutes. Mo woye pe ele o ye ko na waju iseju mewa lo worshiping God, nipa sisin Olorun, praising the Lord, ki a ma yin Olorun, mentioning the great good things he has done, ki a ma menu ba leyo kokan awon ohun karabiti karabiti to ti se ninu aye wa, giving us opportunity to live in this world, ti o fun wa lanfani lati wa ninu aye yi, mentioning some things one by one that God has accomplished, ka ma menu ba awon ohun kokan ti Olorun ti se ni asepe ninu aye wa. And then when you come to thanksgiving, all that he has done for you spiritually, materially, in your family life, little things and big things one by one, I think that will take us some time. Nigba ti a ba si wa nsoro nipa pe ka ma dupe nipa awon nkan to ti se ninu aye wa, ninu ebi wa, ninu ise wa, awon ohun ara oto to ti gbe se, mo wo pe eleyi o gba wa lakoko. There is also the prayer of intercession. Bakan sun na la tun ni adura isipe. Where we have a heart of concern, a heart of pity, a heart of love to other people, and we're saying, oh God, I know I prayed for myself that you should do this for me, also for my fellow brother, also for my fellow sister, also for that, also for that, do this for them. That's prayer of intercession. Adura isipe ninu eti ati ma ranti awon elomiran lati le gbadura fun won pe ki Olorun ki o ba le se ko le ran won lowo agba mi ti a ba ranti ohun ti Olorun se fun wa ti a si beere lowo Olorun fun ohun kan pato ni igbesi aye ti wa o ye ka le ranti awon elomiran pelu wipe arakunrin mi lagbaja arabinrin mi lagbaja pe ki Olorun ko le ran lowo pelu. If we include other people in our prayer, we will not just pray for 5 minutes and stop, because even if you are taking only 3 minutes to pray for one person, if you pray for two people, that's 6 minutes already. You pray for yourself, you also adore God, you worship God, you give thanks unto God, you pray for other people. That's how you really develop yourself in the ministry of praying. Mo mọ pe ti o ba wo daada o ri pe ti a ba gbadura fun enikan laarin iseju meta ti a si wa gbadura fun eyan meji a ri pe iseju mefa ti koja na ṣugbọn iwo wo ko to gbadura fun ara re ko to dupe lọwọ Olorun fun ohun ti Olorun ṣe ko to wa bẹrẹ si ni ranti awọn eniyan lọkọọkan ninu adura o ri pe eleyi yoo na ni akoko pupọ. Now who do we pray for? Ta wa ni awọn ti a n lati gbadura fun? Look at it on the outline. Iwo wo ninu iwe ọwọ rẹ. Number one, we have the great privilege of praying for ourselves. Akọkọ, a ni anfani nlanla lati gbadura fun ara wa. And don't you know every area of our lives needs prayer? O mọ pe ni gbogbo ayika igbesi aye wa lo nilo adura. It is prayer that brings the influence of God, the power of God, the hand of God upon your life and upon my life. Adura o lo le mu agbara Olorun ati ipa Olorun wa sinu aye re ati sinu aye mi. We need his grace. A nilo ore ofe re. We need his power. A nilo agbara re. We need his love. A nilo ife re. What we need from God is uncountable. Ohun ta nilo lati odo Olorun akakatan ni. We need salvation if we have not been saved. A nilo igbala ti a o ba ti di eni igbala. And after we have been born again, now we desire, we want sanctification by all means. Lẹ́yìn ìgbà tí a sì dà tún bí, a ó fẹ́, a ó sì pọkàkà fún ìsọdimímọ́ ní gbogbo ọ̀nà. If you have been sanctified by that great, great
great power of the Almighty God, baptism in the Holy Ghost in your life, we need to pray for ourselves on those areas. Ti o ba si ni isodi mimo bawo ni ti agbara agbara nla ni agbara gbagba yi ni to nilo ni igbesi aye re agbara emi mimo. We want to pray that God will help us to fulfill all he wants us to fulfill in this world. Oh, that needs time to pray. A nilo pe ki Olorun ki o le ran wa lowo lati le se aseyori nu gbogbo ti a ba dawo lenu aye. A nilo opolopo akoko nu adura. We need to pray for our family. A lati gbadura fun ebi wa. We need to pray for our children. A lati gbadura fun awon omo wa. We need to pray for all events and all activities in our lives. A lati gbadura fun gbogbo awon nkan to nsele ati gbogbo awon ojuse nu aye wa. We need to pray for ourselves. A lati gbadura fun ara wa. Number 2, we need to pray for fellow believers. Ekeji, a lati gbadura fun awon onigbagbo bi ti wa. As you see that these are the last days. Iwo gba to mo pe akoko ikeyin la wa yi. And the devil is going up and down to and fro to see whom he will devour. Ti Jesus si nlo kaakiri ti o wa awon ti yo paje kiri. And you see that sin, iniquity, they are multiplying, and the love of many, they are waxing cold. Ti o si ri pe ese ndi pupo o npo si be ni ife opolopo ndi tutu. You see some believers who have been troubled, who have been tried, who have been tested, who have been attacked by the enemy. We need to pray for believers. Nigba ti ori awon onigbagbo ti a npo loju ti Jesus doju ija ko won ti a nda loro oni lati gbadura fun ara wa. There are some believers that are at a crossroad. They don't know which way to go right, to go left. How we need to pray for other believers. Awon nigbagbo kan wa to je pe ikorita ni won wa, won o mo boya ki won ya soto tabi ki won ya sosi. A nilo lati gbadura fun ara wa. There are some believers we know who have been fervent and who have been very zealous for the Lord, but today, because of the troubles in their lives, because of some things that they don't understand in their lives, you see that they are almost becoming cold. We need to pray for other believers. Awon nigbagbo kan wa to je pe tele tele won gbona fun Olorun jojo be ni won gba na je fun ise Olorun sugbon loni o ti dabe ni ko ti bere si ni re won. A ni lati gbadura fun awon onigbagbo. There are some believers that are going through persecution, misunderstanding in their family circle, and we need to uphold them in prayer. Awon onigbagbo kan wa to je pe won la inu ni bi ni koja ninu ebi won, bawo lo se dara to pe ki a gbadura fun awon onigbagbo. You see over there too, we need to pray for the ministers of the word of God. O tun ri pelu ninu iwe owo wa pe a nilo lati gbadura fun awon iranse oro na. For this world to be evangelized, we need ministers of the word of God. Lati waasu ire kaakiri gbogbo agbaye, a nilo awon iranse oro na. For the church to be well taught, moving on dynamically in the power of God, we need ministers of the word of God. Ki ijo ki o le je ijo ti a fese re mole ti won si duro gbangbe ninu oro Olorun, a nilo awon iranse oro na. And those ministers of the word of God, they need our prayer, they need our support, so that they'll go from strength unto strength. Awon iranse oro na ya awon iranse Olorun won nilo adura wa ki won ki o ba le ma tesiwaju lati nu ore ofe sinu ore ofe. How about new converts that have just been born again to the kingdom of God? Bawo ni ka ti so nipa ti awon to sese ni iyipada okan ti won se dero ijoba Olorun. The devil will be bringing many questions to their mind. Esi o ma mo ni ruru ibere wa sinu okan won. Persecution may be coming from every direction. Inu ni bi ni lotun lo si ni igbesi aye won. Their physical needs may also be threatening them. Awon aini won nipa ti ara pelu yo ma seru ba won. They also need to develop the basic Christian living of reading the Bible and praying. Mo si nilo pe ki won ki o le ma dagba soke nipa kikako ninu oro Olorun ati nipa gbigbadura fun. We need to pray for these converts. A lati gbadura fun awon to se ni yipada okan yi. You know, there are people that are sick. Awon kan si wa ti won saisan. You know, sometimes when pain comes upon the body, you almost forget every other thing. O mo nigba mi ti irora ba wa nu agbo ara, eyan le gbagbe gbogbo awon nkan to wa layika. What a person was able to do before, for when he's sick, he's not able to do it now. Ohun ti enikan ti le se tele nigba ti o saisan ko ni le lagbara ati se mo. And thoughts may be coming from the devil, thoughts coming from other people, agents of Satan, bad thoughts, evil thoughts at the time of sickness. How we need to pray for the sick. Awon ero oniruru ni yo si ma wa lati odo Yesu, oni yo ma wa lati odo awon iranse Yesu nigba ti won ba wa ni iru akoko bayi, o ye ki a le gbadura fun won. And sometimes these sick people, even though they were very fervent and they could pray and they could manifest great faith before, if you have been sick before, you will realize when you are sick, it appears that even some of the promises you knew before, you may forget, and weakness of the body may affect your real fervent faith. That's why at the time another believer is sick, other believers around that believer should uphold that believer in prayer, that God will stretch forth his mighty hand and heal that sick person. Oh my, iru eni ton saisan yi o le je pe nigba ti o ti saisan ti o wa ni ilera pipe o ma awon ileri Olorun
larun ti o le yan nigba ti o ba ngbadura sugbon ni ru akoko to dabi eni ko nsa isan yi o se se ko je pe nitori irora ninu agbo ara o le gbagbe opolopo awon ileri olorun e to ye ko gbadura le lori tori na ni a se nilo iranwo ara wa lati le gbadura fun ru eni to ba wa ninu ipo aisan be. We need to pray for backsliders. Agbodo gbadura fun awon apeyida. And we pray with tenderness, we pray with tears, we pray with carefulness. We don't pray with arrogance saying I'm not a backslider, he is a backslider, because were it not for the grace of God, who can stand? I'm not a bad draw for one point that house, but I'll go to my bad draw now. Pelu, Peboya, Pelu, Beraga, I'm not a bad way to walk on. I see if Banujan walk on a full you put any bear. What? He's a Peboya, my bad draw, Aquada Saini, Emiduro, Wobiki Basuri of your Lord of Talent, Tolly Duro. We pray for all saints, all the people of God that we know. I'm but a bad draw for one more and win your mima. We pray for our children. I'm not a bad draw for our mama. We pray for our rulers in the country. We pray for the city where we are living. We pray for the nation of Israel. And we pray for our persecutors. The Bible even says we pray for all men. Can you pray this kind of prayer and finish it in 5 minutes? Can you pray this prayer thoroughly and with faith and with fervency and finish in 10 minutes? If we look at all that the Bible is teaching us on this great ministry of praying, and we pray for all these areas, and we really pray with our heart, with all our mind, and with all our faith, all the faith within us, you will see that we'll begin to develop how to spend time with God in prayer. In Romans chapter 8 verse 26, likewise the Spirit also helpeth our infirmities, for we know not what we should pray for as we ought, but the Spirit itself, it maketh intercession for us with groanings that cannot be uttered. Sometimes when people pray, if we're not careful, we can misunderstand them. You know, we are different levels in our Christian lives. There are some of us who have already got something from the Lord, and we come before the Lord and joyfully, with a smile on our face, we are thanking the Lord. See what you have done for me. I'm grateful to you. Now, that's a good prayer. Àwọn mìíràn wà nínú wa tó jẹ́ pé tayọ̀tayọ̀ ó láfikù gìrì wá síwájú Ọlọ́run, bóyá nítorí tí Ọlọ́run ṣe nínú ìgbésí ayé wa tí a wà náwó síwájú Ọlọ́run pé Olúwa wo ńlá tó ṣe fún mi. Irú àwọn ènìyàn bẹ́ẹ̀, wọ́n lè gbàdúrà bẹ́ẹ̀. At other times there are some people that have been battered in life, and they have been very unhappy and very sorrowful, because maybe they were tempted to sin, maybe there is something that has happened in their lives, and they run to the presence of God with tears, with agony, with crying, saying, oh God, where am I going to spend eternity? And then you, because in your own case, you're at a point of joy, at a point of thanksgiving, at a time of just praising the Lord, you are praying with a smile. He or she is praying with tears and crying. You say, why are they crying in this church? No, not all of us are crying. Some of us are crying. Some of us are agonizing. Some of us are fervent. Some of us are smiling. Some of us are happy. We have different things in the presence of the Lord. You are rejoicing today. We thank God for you. But please weep with those who are weeping. Don't condemn those who are weeping when they pray. Now, if there's nothing to weep about, why will they weep? If they are happy and joyful like you are, why will they not be smiling like you are smiling? When we come before the Lord, God can help us. Look at verse 26. Maketh intercessions for us with groanings, with agony, with crying which cannot be uttered. Oh man, nigba ti iwo wa siwaju Olorun teriteye ti oyaya ti oyaya nitori o nla ti Olorun se fun o o si wa le ri elomiran to je pe a wa siwaju Olorun ti ibanuje ati omije loju re
ti o bere ni gbadura to nbe olorun fun idarigin boya tori pe o sesise awon nkankan ti o lodi si fi olorun ni to wa bere ni rawo ebe si olorun pe olorun gba mi nibo ni won ti lo aye raye ngba ti won to si wa siwaju olorun pelu erin ati oyaya yi to riru eni be to wa ni ah se bi won se ma nsokun ti won ba ngbadura ni yi o mo ki se pe boya o kan sadede nsokun o ni nkankan to sele ninu igbesi aye re eti o fa ti o fi bere ni fi omi je gbadura ni waju olorun tori na iwo ti o si ri nkan re gba lowo olorun to wa siwaju olorun teri to yaya o lati mo pe nigba ti iwo gege bi elerin ti rin be ni elekun sun ni waju olorun iwo wo be ati po to ni yi oniruru isoro ni olukuluku ni bi oju wa ti yato sira won be ni isoro wa yato sira won tori na iwo nyo ni waju olorun o le ri elomiran e to sunkun ni waju olorun beli si so pe ti a ba riru awon eniyan be ti won sunkun ka ba won sunkun tori pe iwo ti e wo bi o ba se pe boyo need kan ko sa le de sadede ma sunkun idi ni ti a fin lati gba pe ni iru akoko be iwo wo bibeli so fun wa pe emi mimo fun rara re o fi irora ele ti enu ko le so o fi nbebe fun wa ni waju olorun. In point number 3, what are the matters for prayer? Ni koko keta kini awon ti a lati gbadura fun. We pray for the revival of the work of God. A lati gbadura fun isoji ise olorun. And that is a great prayer. Ele si je adura nla nla. There is a work of God in your family. Ise olorun wa nu ebi re. There is a work of God in your area. Ise olorun there's a work of God in our church. There's a work of God to be done in this whole country. We need to pray for the revival of the work of God. And we need to pray for more laborers. For restoration of backsliders. For forgiveness of sin if we have sinned. And for sanctification after we are born again. For the gift of the Holy Ghost if you have not been baptized in the Holy Ghost. For healing for those who are sick. For deliverance for those who are tormented and oppressed. For wisdom for all of us who need the wisdom of God in our lives. For preservation from the devil, from evil, from the enemy. And for provision for every need in our lives. In Philippians chapter 4, reading from verse 6, be careful for nothing, but in everything by prayer and supplication with thanksgiving, let your request be made known unto God. Tonight I want to invite you to the presence of God. I want to invite you to the place where all the needs in your life and in your family and in this world, all these needs can be met if we can move the hands that holds the universe. Prayer can change a sinner to a sage. Can change your weakness to strength. Can change your barrenness to fruitfulness. It can change a person that has been beset with sin. It can change him to be a holy child of God. We know that prayer can sanctify and purify and make us live a holy life in the presence of the Almighty God. Amo wi pe adura o le so wa di mimo o le so wa di funfun gbo ni waju Olorun Olodumare. Prayer can silence the devil. Adura le pa esu lenu. Prayer can break the jaw of the enemy. Adura o le fo egungun ereke ota. Prayer can stop the mouth of the lion. Adura o le pa enu kini umo. Prayer can make us to go through the impassable river of the Red Sea. Adura o le mu wa la okun pupa ti enikeni o le la kojo le mu wa la koja. Any mountain of difficulty before us, this ministry of prayer we are talking about, the prayer ministry can remove that mountain. Gbogbo awon oke osoro osese to wa nu aye wa ise iranse adura gbigba yi adura gbigba o le mu awon oke na ko si. Prayer can turn our sorrow into joy. Adura o le
ibanuje wa ko sodi ayo. Turn us to a person that is favored by the Almighty God. Adura o le mu wa je ki a ni ori orere ni waju Oluwa. Whatever we want, whatever we need in this world and in eternity, prayer can bring it down from the throne of God unto us. Oko ta ba nilo ninu aye ati ni aye raye, adura le mu wa lati ite Olorun. Prayer can make you a favorite of the Almighty God. Adura o le je ko boju rere Olorun pade. Prayer can bring angels to become your servant. Adura o le mu ki awon angeli ki o di iranse fun. Prayer can do what the doctors cannot do in your life. Adura o le se nti awon dokita o le se ninu aye re. Prayer can turn the night into day. Adura o le yi orun re di osan. Prayer can make all your enemies to become your friends. Adura o le mu ki awon ota re di ore re. Prayer can make you insignificant, important in the sight of God. Adura o le mo je eni pataki niwaju Olorun. All your confusion, all your problem, all your trial, all your sorrow, prayer can take everything away. Gbogbo idamu, gbogbo iporuru, gbogbo ajalu ninu aye re, adura le yi gbogbo re pada. Prayer can make you to be a militant person, a dynamic fellow in the sight of Almighty God. Adura o le je ki o je eni ti o munadoko, ki o je jagunjagun niwaju Olorun. Tonight I'm inviting you to the presence of God in prayer. Ni esale mo pe wa siwaju Olorun ninu adura. Tonight I'm inviting you to the throne of the Almighty God. Ni esale mo pe wa siwaju ite ore ofe Olorun. Tonight I call you to address the impossibilities in your life and let us by prayer and faith make it possible. If you can pray, things will change. If you can pray, heaven will come down. If you can pray, the power of God is available to you. If you can pray, your sins will be forgiven. If you can pray, you'll be sanctified. If you can pray, you can be baptized in the Holy Ghost. If you can pray, you can become joyful in the sight of the Lord. If you can pray, your children can be saved. If you can pray, your parents can be saved. If you can pray, life will reign in you, not death. If you can pray, revival will come. If you can pray, prosperity will come. If you can pray, that mountain will move away. If you can pray, you become a giant, a champion before the Lord. If you can pray, your enemies will not laugh at you anymore. If you can pray, all the things you have been thinking about, your desires will come unto you. The promises of God are available to you. The grace of God is available to you. The power of God is available unto you. Let us develop this ministry of prayer. Let us develop this ministry of prayer. Let us develop this ministry of prayer. We need to pray. We need the power of God. We need heaven in our soul. We need all the Red Sea to be divided. We need all the mountains to be moved. We need to become saints, holy, righteous, upright children of God. We need the grace of God. We need the righteousness of God. We need the purity from the Lord. We need the cleansing of the blood of Jesus. Let us pray. Let us pray. Let us pray. Let the Lord come down upon your life in a mighty way as you pray. Let us develop this ministry of prayer. Let us develop this ministry of prayer. If you have been praying for 15 minutes, increase it to 20 minutes. If you have been praying for 20 minutes, increase it to 30 minutes. Have you ever tried to pray for 1 hour? Have you ever tried to pray for 2 hours? Have you ever prayed worshiping God? Have you ever prayed adoring God? Have you ever prayed giving your thanks unto God? Have you prayed bringing your petition unto the Lord? Have you prayed bringing your request before the Lord? Have you prayed a prayer of intercession, praying for other people? Have you prayed for other children of God?
Have you prayed for other believers? Have you prayed for other people that are sick? Have you prayed for those who are oppressed and tormented and afflicted? Have you prayed for the backsliders? Have you prayed for those who are discouraged? Have you prayed for those who are in the battles of life? Are you praying for the workers and the ministers in the church? Are you praying for the revival of the work of God? Let us devote ourselves to the ministry of praying. Let us improve on our ministry of praying. If there is any sin that is hindering your prayer, repent of the sin and be born again. For our prayers to be answered, we must not regard iniquity in our heart. We must be godly. For our prayers to be answered, must fear God. For our prayers to be answered, must be righteous and upright in the sight of God. God is giving you the ministry of prayer tonight. God is giving you the ministry of prayer tonight. God is giving you the ministry of prayer tonight. You have a great ministry. You have a great ministry. You have a great ministry. The ministry of prayer. The ministry of intercession. The ministry of bringing all requests around you to the presence of the Almighty God. Great, great ministry. Don't let anything hinder that ministry. It is your ministry. It is your ministry. The ministry of praying. The ministry of pulling the hands of God. The ministry of holding on to the promises of God. The ministry of worshiping God. The ministry of giving thanks unto God. The ministry of calling upon God. The ministry of bringing the power of God unto yourself, unto other people around you. Prayer can wipe all your tears away. Prayer can change your family condition. Prayer can give you what you lack in your life. Prayer can change the word of your enemy in your life. Prayer can bring all your need to become fulfilled. You tell the Lord the burden of your heart. You tell the Lord the request of your life. And remember to pray for other people too. Remember to pray for other people too. Remember to pray for other people too. Prayer can change this world. Prayer can change this world. Prayer can change your family. Prayer can change your husband. Prayer can change your wife. Prayer can change your community. Prayer can change your co-workers. Prayer can change your church. Prayer can change your church. Prayer can change the church you belong to. Make sure that you give yourself to the ministry of prayer. We must pray. This is a weapon we have, mighty weapon in the sight of God. When you get back home, continue to pray. Every morning, continue to pray. In the break during the afternoon, continue to pray. In the evening before you sleep, continue to pray. Sometimes in the night, wake up and pray. Prayer is the master key you have in your hand. Prayer is the ministry that God has given to you. The sick can be healed when you pray.
Your prayers can be delivered when you pray. The sinners can be born again when you pray. All your children that are wayward can become transformed when you pray. Joy can fill your heart and family when you pray. The ministry of prayer is given unto you. Take care of this ministry of prayer. Make your decision firm that you will take care of the ministry of prayer. It is your ministry. It is your ministry. Take care of this ministry. Your ministry of praying.